Èkìtì kété lámìrè o, nílé Àjàyí Olúmídé o. Mo ní Èkìtì kété lámìrè o, Èkìtì kété lámìrè o. Ọmọ ọlọ́dún o, Èkìtì kété lámìrè o, nílé Ebenezer Ajayi o. Mo ní Èkìtì kété lámìrè o, ìjó ọpẹ́ lòún jó. Mo ní olórin tó mòye ni o, ìjó ọpẹ́ lòún jó. Musicologist kò ní bá wọn jíjó ẹlẹ́yà, ìjó ọpẹ́ lòún jó, ìjó ọpẹ́ lòún jó. Akọni má kọ tàná, ìjó ọpẹ́ lòún jó. Kò ní bá wọn jíjó ẹlẹ́yà, ìjó ọpẹ́ lòún jó. Mo ní àgbo ń bẹ lọ́wọ́, àgbo ń bẹ lọ́wọ́, bàtà ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, bàtà ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, lọ́lù bẹ́ẹ̀ lọ́rùn rẹ̀. Mo ní gbogbo ẹ̀ ló balẹ̀ kéèké. Mo ní ọ̀lẹ ò lè gbèlú wa, àgbo mẹ́wàá lọ̀lẹ̀ jí o. Mo lájàyí owó, mo lájàyí ọlá o. Mo ní ṣe bí wọn náà ni mo ń ké sí o. Mo lájàyí ògidì olúwo, mo lò nìkan gbà jípọ̀. Mo ní bẹ́ẹ̀ ni ẹni Àjàyí gbàgbàgbà tí ó lè gbà tán. Mo ní gúnugún ní polúwa rẹ̀. Mo lẹ́ni Àjàyí gbàgbàgbà tí ó lè gbà tán. Mo ní ẹbọra ní olúwa rẹ̀. Mo lájàyí wẹ̀ lódò, mo lájàyí wẹ̀ lódò, gbogbo mi ló yọwọ́ ṣe o. Mo ní dára mọ́dù, ó ní ó ṣe tèmi ni ó mú o. Ó ní tèmi ni ó mú o, ó ní tèmi ni ó gbà. Mo ní máa ń gbóhùn ẹnu mi o. Mo lẹ́kùn bàbọ̀dé o. Mo ní bẹ́ẹ̀ ni Àjàyí gbà wá lódò o. Àjàyí àsùngbè wá o, Àjàyí àsùngbè wá o. Máa gbóhùn ẹnu mi o. Ògidì olú o, ògidì olú oníkànga ẹ̀jípọ̀n. Mo léyìn funfun ẹnu rẹ̀ a máa dá wa lọ́rùn. A máa mú kọkàn wa gbóná yàyà dúdú òsùn dúdú bí kóró ṣe wa rẹ̀ ń tanná jáde wọ́n tó mọ́wọ́ ṣe tí gbogbo obìnrin pa lọ́lọ́ o. Ebele Yorùbá jọ́pọ̀ ẹni àyà jalè ẹni o. Mo ní bẹ́ẹ̀ ni o. Mo ní ó yá máa rìn máa yan fanda. Mo ní ṣe bí wọ́n ló lọ́jọ́ òní o. Máa rìn máa yan fanda, máa gbóhùn ẹnu mi o. Mo ní wo kì ọ́ bí ológun ẹrú o. Mo ní wo kì ọ́ bí oníwọ̀n gbọ́n ìwọ̀fà o. Mo nílé bàbá rẹ ni mo wà o. Mo lágbàlá bàbá rẹ ni mo jókòó sí o. Mo ní máa gbóhùn ẹnu mi o. Mo ní ṣe bí wọ́n lọ́mọ olókè méjì takọta olórí ara wọn o. Ìwọ lọ́mọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta o. Ìwọ lọ́mọ òní ọlọ́jọ́ bí apá. Ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà, ọmọ lẹ́sẹ̀ kan arẹ́ onídíje, ọmọ lọ́sẹ̀ kan fẹ̀yìntì. Mo ní ṣe bí wọ́n lọ́mọ alágógó jẹun. Mo ní bẹ́ẹ̀ adára lóye bí òyìnbó. Adára lóye bí òyìnbó, arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Mo mọ̀lé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ adára lóye bí ẹṣin, ọmọ yùn lẹ́kẹ̀ẹ́ gbórí àtẹ̀wọ̀ olú o. Ọmọ wọ́ o, ọmọ ẹkùn. Mo ní ṣe bí wọn náà lọ́mọ onídọ̀ òfin ọ̀run. Lọ́jà àgbo èrè ló ń pèlè bàbá tó bí ọlọ́mọ o. Mo ní bẹ́ẹ̀ Ìgbólé Èkìtì mọ́ ń gbóhùn ẹnu mi. Ọmọ alágógó jẹun, ọmọ ọlọ́jà ìbàdí ìjà àti nǹkan mi lómìnú o. Òkòkò méjì wọ̀lú o. Ẹ̀rín wàgùn ajúwájú wa lèkè. Ọmọ mi àtàn, ọmọ onígbòmọdé o. Ọmọ sọ̀rọ̀ ọmọbìnrin ọlọ́pẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ o. Ẹlẹ́nkùlé Adéwúre, mo ló ti ṣàdún èyí náà o. Mo ní musicologist tó mòye o.
mo ní instrument tẹ́ ò lè play mo ní mi ò tí ì rí rárá o mo ní rere lójú owó rí o ìrere lẹ́hùn mo rí ẹ̀ mo ní báwọn fojú rí ìlọ́lọ́lọ́hùn ọba o happy birthday to you o from TRK Voices we wish you happy birthday o long life and prosperity o.